Olúfúnkẹ́ ọmọ Owólabí bàdàbàdà báraú ológun dúdú báàkí bàbá ìjà ní báàkí bàbá ìjà ní tìjàtìjà ní bàbá rẹ̀ rogun ológun dúdú máa bẹ lórí sọnù máa bẹ lórí sọnù bàdàbàdà báraú mo forí ọba bẹ̀ ọ́ máa bẹ lórí sọnù bàdàbàràú ológun dúdú báàkí bàbá ìjà ní báàkí bàbá ìjà ní ọmọ olórí adé bàdàbàràú Olúfúnkẹ́ ọmọ ológun dúdú olórí adé bàràú ológun dúdú bàràú Olúfúnkẹ́ ọmọ bàdàbàràú àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló ṣe bàdàbàdà báraú o. Olúfúnkẹ́ mú jójó ọjàre mú jójó aya Olútáyọ̀ mú jójó ọjàre mú jójó nítorí pé ọ̀dájọ́ ọjọ́ pé mú jójó nítorí pé ọ̀dàgbà ìgbàkó mú jójó ọ̀rọ̀ yìí ọ̀dà ariwo bọ́ ọba ẹ̀ mú jójó. Àpèkẹ́ àjọba tàbó tún ti délé ibi ẹni àkànlérè àpèkẹ́ ọmọ Balúràwọ̀ àpèkẹ́ ògbómọdé gẹ́gẹ́ bí ìṣe mi níbo ọmọ wọn lọ lónìí àmàdé ọ̀la o àpèkẹ́ ògbódìlé ìyá mi olóríire Olúfúnkẹ́ ọmọ Owólabí ní ìsọdún lónìí gbogbo ayé wa gbọ́ ayọ̀ Olútáyọ̀ ní ìsọdún mo sì bọ́dọ̀ kí Olúfúnkẹ́ ọmọ Owólabí ayọ̀ Olútáyọ̀ ó ṣe wá sọdún èyí kọ́ pẹ́lẹ́ ayé kọ́ dára lẹ́wà bí ọ̀tútùn ikú wa nífìlẹ̀ rẹ̀ sóde àrùn nífìlẹ̀ rẹ̀ sọ̀dẹ̀dẹ̀ gbangba ta òní gbá lójú òní tètè kú mo rójú ọ̀la lójú rẹ̀ gbà rẹ̀ sínú yọ lọ́hùn oníjọba aráyé nu aya rere lọ́dẹ ọkọ sùúrù ní fígbà yìí lọ́dọ̀ ọkọ rẹ̀ lọ́rẹ́ mi wá Olútáyọ̀ lónìí wá bóun kayọ̀ òun ní gbèjègbèjọ pé sọdún lónìí ìgbà rẹ̀ sínú yọ lọ́hùn oníjọ́ tán èso wá níyàyàn ọlọ́hùn onítú yín ká ẹni rẹlẹ̀ ẹ sì máa gbani màmá Olúfúnbí mọ́ sàmì àṣẹ màmá Abíọ́lá dẹ́kun mọ́ sàmì àṣẹ màmá Olúwa fún tọ́dákun máa sàmì àṣẹ màmá Olúwa sì kẹ́mi bó ṣe lè wù kọ́ pẹ́lẹ́ ayé tó onímọ̀ sàré ọmọ ikú onígbà kan sọnù lọ́wọ́ rẹ̀ gbàrẹ́ títún yọ ọlọ́run oníjọba aráyé nu ọdọọdún ní sápórúwé ọdọọdún lẹ́rù wá wà ọdọọdún láàrin ọmọ òbí lórí àtẹ ọ̀yà ọ̀tà oníyàwó kú àṣẹṣàmọ́dún àjọpẹ́jù ṣe tẹ̀mí ní àrídùnnú rẹ̀ òní bíbànújẹ́ máa ṣàmì àpèkẹ́ ògbólọ́sọ bẹ́ẹ̀ wọ́n yọ wí. Olúfúnkẹ́ mú jójó ọjàre mú jójó aya Olútáyọ̀ mú jójó ọjàre mú jójó nítorí pé ọ̀dájọ́ ọjọ́ pé mú jójó nítorí pé ọ̀dàgbà ìgbàkó mú jójó ọ̀rọ̀ yìí ọ̀dà ariwo bọ́ ọba ẹ̀ mú jójó. Olúfúnkẹ́ àṣẹṣàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ aṣọ ọmọ Owólabí ayọ̀ Olútáyọ̀ aya rere lọ́dẹ ọkọ àpọ́bẹ́pọ̀ rẹ̀ yí fújọwọ́ rẹwà lóbìnrin abiyamọ títọ́jú ọmọ àṣeṣàmọ́dún àmàmà jọ péjú ṣe tẹ̀mí ni happy birthday to you o nífọdún èyí sáàṣe mọ́ Olúfúnkẹ́ ayọ̀ Olútáyọ̀ ọmọ Owólabí gbàlé rẹ̀ lẹ́ni àwọlé rẹ̀ lẹ́ni ìpele lóbìnrin wẹ́gẹ́lẹ̀ kò ní rẹ̀ ara rẹ̀ ó sì máa lè kókókó lárọ̀ tárí àrídùnnú rẹ̀ ò ní bíbànújẹ́ máa ṣàmì ọ̀yá jẹ́ wá pẹ̀lú àwọn.
bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ lọ. ọmọ bàdàbàdà bárawú àní mo fẹ́rẹ̀ lú àwọn bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Ìlọra nílé gbogbo yẹn tí ó rè bẹ̀ kọ́ mọ́ ṣàfihàn. Ìlọra lé yẹn ọmọ àgún yẹn bókì. ìlú ẹlẹ́sùn lójú ọmọ ní ọmọ Oòduà. Ìlọra lọ́bẹ̀ nílé yẹn ọmọ olódò táàmù táà ń là. ọmọ olódò táàmù táà yín lówó lọ́wọ́. táàmù táà ń bímọ lémọ. ọmọ olódò táàmù táà èkú balẹ̀ ọ̀rọ̀ yín jẹ́ tẹni. Ìlọra ọmọ olódò ọ̀gbẹ́. Ilé-Ifẹ̀ ni bàbá yín ti ṣẹ̀ wá. Ilé-Ifẹ̀ ni bàbá yín ti wá tẹ̀lú Ìrádúró. ọmọ Adétọ̀sọ́ ọmọ òrìṣà lólú. Ìlọra lọ́bẹ̀ ìlú ẹlẹ́sùn lójú. níbi tí iṣu gbé ń ta falafala nínú oko. níbi tí ẹ̀gẹ́ gbé yẹlẹ̀ lébè. níbi tí àgbàdo gbé yọ bọ̀kùbọ̀kù nínú oko. ọmọ Adétọ̀sọ́ ìgbólẹ̀ ẹ ti ṣọdẹ. ọmọdé tí ọ̀tọ́jẹ ọ̀bọ̀dọ̀ débẹ̀ kí wọ́n ṣọdẹ. ìlú rẹ̀ ọmọ onígbà àjòjì ọmọ lọ́wọ́ bẹ̀. àjèjì tó bá wọ̀ bẹ̀ yóò sì dẹni ẹbọ. ọmọ Ojúrábẹ̀ sámọ̀ gbókè àwọn bàbá rẹ̀. Olúfúnkẹ́ ọmọ Owólabí. ayọ̀ Olútáyọ̀ àṣeṣàmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ni. nínú owó nínú ọlá nínú ẹ̀kú baálẹ̀ ọ̀rọ̀. ta ló wá ní máàkì ó ń gbèjègbèjọ. ebi olólùfẹ́ rẹ ni ọkọ rẹ adé orí rẹ lónìí wá gbóhùn kẹyìn jó òun aya dáadáa tí tọ́jú ọkọ. wọ́n ní ikú onífilé rẹ̀ sòdè ń parẹ́ tí ń dùn yọ ọlọ́run oníjọ́ tán láyéláyé. àṣeṣàmọ́dún ọdún ayọ̀ lájọ máa ṣe. Happy birthday to you. èmi àpèkẹ́ àjọbàtà náà ń kí yín pa nífọdún èyí sáà.